bá gbé báláhùn aláhùn aró àlùkò láhùn aláhùn kò sùn bí lékelèké báláhùn yóò ṣe kẹfún. èmi làhùn lónìí mo rí bàbá mi tó máa ń béèrè lọ alábẹ́fẹ́ mo tún jọ máa fẹ́ ní fẹ́rẹ̀. alábẹ́fẹ́ mo tún ti dólódò tó ní mo dé torí Alhaji Fọdílátù Sheikh Morufudeen Ọlábísí tí ṣe ní ṣọjọ́ bí ó ní gangan ni. mo dé torí bàbá pàtàkì tí ń ṣọjọ́ bí ó ní kórí jẹ́ pẹ́ láyé. wọ́n máa wù mí lọ́rọ̀ mi wá ó lálábẹ́ òní ògbéra sáré tètè báńkì ìdùnnú mi tí ń ṣọjọ́ bí ó ní gangan. ó ní báńkì bàbá òun tí ń ṣọjọ́ bí ó ní gangan kórì rẹ̀ kó dìde. Alhaji Ṣíṣe ti ṣọdún èyí náà ẹ nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ ìran igúnnugún ìkúléwé ẹ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. ọmọ wù mí ní ẹ̀bọ́kùnrin kò ní kú pẹ́ bóbìnrin kò ní rùn. iṣọ́ má jiná fún ìjèrè lọ́mọbìnrin jẹ́ lábọ́ ọjà. ó ní kẹ́ ń bá wọn pẹ́ bí ewé apẹ́ kẹ́ ẹ dára lẹ́wà bí ọ̀ṣun ajímọ̀kòǹgò bí ewé rin kí gbogbo wọn parapọ̀ bá ń jẹ́rú àgbàdókè. owó ìwọ̀n nílé ajé o iyọ̀ ìwọ̀n nílé olókun òjòjú ẹ̀rú yan kò ní kọ́ màlàkàn mọ́mọ́ fọ́pọ̀ ọ̀pá sọ pé òjìgìrì lọ́rùn ọ̀gbẹ́. mo ní torí ká ṣe rí ọmọ rẹ̀ ó má tù ó bí múra ó dá lápòpọ̀. nítorí ká ṣe ọmọ rẹ̀ má bá tó o àtàrí kọ́mọ rẹ̀ sínú àwọ̀ epo àtòrí àtìdògùn níṣọ́ lọ́rọ̀ bá ṣeré. Alhaji Ṣíṣe mo ní tán bá ní kí gbègbèrè ó má gbénú ń gbó gbègbèrè ó gbénú ń gbó yóò wẹ̀rí gbùrùgbù. ẹni bá ní kí tẹ̀tẹ̀ yóò má tẹ̀ná tẹ̀tẹ̀ yóò wá tẹ̀ná tán yóò fọmọ rẹ̀ ságin ọ̀dàn. àtàrí yóò ní tóbi tó fi mọ́ sọkojú abẹ́rẹ́ yóò sì nígun gbọ̀rọ̀ tó fi mọ́ sàtọ́nà fókùn. ìgbà ọdún láyé ọdún kan ní fúró yín agẹmọ yóò ní tètè kú òdìdó bá fọ pátẹ. wọ́n mọ̀ wù mí ní pẹ́pẹ́pẹ́ ní sọ́mọ wú nílé àrò àtẹ̀pẹ́lẹ́sẹ̀ ń tẹ̀nà ìtarùkù jáwó ìtarùkù jáwó ìtarùkù dáadáa adé afúngbà ìgbàròdè Ọ̀yọ́ ìgbàrúlá ìgbàrúkàn ìgbàrúṣu tákítákí àìwáyé ẹni ká mẹ́ni gbà ìgbà yín lóde ọ̀sálù ayé àdùn àlòyìn kélédùn màrèdẹ́rì gbà yẹn ló tọ́jú alẹ́ o. Alhaji Ṣíṣe mo gbọ́ ọmọ gbọ́ dídùn ẹnu mi. wọ́n mọ̀ wù mí lálábẹ́ fún ògbéra bá ń lọlé àwọn bàbá tó bí bàbá lọ́mọ gangan ni. ìlú Ìlàwẹ̀ dáná gbé bí ẹ̀rìn lọ́mọ Ìlàwẹ̀ jánilẹ̀ o. ọmọ aláwẹ̀ kó torí wíwẹ̀ kó máa kúrò sọjà ìkànnájà lùbẹ̀ kàn bomi alura. ọmọ rin lọ́tún ọmọ bàlùfọ̀n lọ́sì. ọmọ Ọ̀ṣun molúwo lágbẹ̀dẹ lúròkì ó gbọ́gọ̀yọ̀ á ó gbọ̀nrẹ̀ yá kò mí. ọmọ Ọlọ́ṣun méjì takọtabo èyí tí lè tèmi pàtókò. ọmọ apèsè kẹrin yarúnyarún ó mú yìn rẹ̀ kóbìnrin odò kó mú àjọ wọ́mùwọ́mù. ó mú wómi mẹ́pọ̀ àpèrè dasẹ̀ ó mú wómi mẹ́pọ̀ rẹ̀ tami ọrẹ. ọmọ egungun odò kó gbérí ọlọ́jà kó bòrò mọ́lẹ̀ yé ẹ̀yọ̀ òrìṣà yé ògùn ó jọlọ́jà ọ̀nẹ́. ọmọ àkàrà ṣèjì sínú agbagba èyí tí léje mi patoko. ọmọ èdú èrìò ọmọ agbe mùsù kẹlẹ. èrìò yìí pè mí èdúrọ ní í pè èdú ní ìbàjẹ́ mi mẹ́rí òṣọ́lá. ọmọ agbe ọmọ atáyéye níbì kan mú bọ̀bọ̀ joyè. mo ní kórí jẹ́ ẹ pẹ́ láyé kẹ́ ẹ tó kẹ́ ẹ gbó kẹ́ ẹ dàgbà nínú owó nínú ọlá nínú àlàáfíà ara. Alhaji Ṣíṣe mo fẹ́ mọ́ gbọ́ dídùn ẹnu mi gàgà. ọmọ wù mí ní ta ló ní ẹ̀ ń kú gangan. ọmọ mẹ́fà láòfún ikú apá méjì akẹrin àrùn àṣẹ méjì akejì èjì yóò kọ ńkọ wọn ní dára ayé bẹ́ẹ̀ ni ò ní ṣe ọ̀run. Happy birthday to you bàbá wa Fọdílátù Sheikh Morufudeen Ọlábísí Ṣíṣe ní ṣọjọ́ bí ó ní gangan. I wish you long life and prosperity.
tán bá wá níta ló ń kí yín lọ́wọ́ alábẹ́fẹ́ Vitamin-C lórúkọ tèmi ń jẹ́ ọmọ wọn nílé olómù lápẹ̀rún ọmọ ọlọ́ra lágbogbo dé àsìgbà tí ń bẹ lọ́nà tó mú.